To come and get our family together. When you are less, I don't lama, and it will be beji. Ebi aki mo bo se ki won le yoba nipa ti kabiyesi na wa nbi e je ka se bo se ye ko bo se ye ka se ka joju alayo wole e je ko mo pe tebi tayo la wa na wa lati wa mu omo titi won a fe lo le si agbala ati wa lejigbo ko bi beji le mefa fun wa bi be ko o ye je ka dide le kan soso dani gbogbo wa patapata lati joju alayo wole woni subu anokaro bili hisati
When you are dealing with the elites, you have to read their list. Honorable Baba, ti aye banje aye e o ni wale o. Te ba wale ba e plain lo lande yen. Sister mi, mama ti o we to ndo, ma gbara lowo Olorun e o ni rebo. O ni se ku omo ba yin we. Igbeyawo te wa se leni o ni wo video ni ku sekun. Lola lawula, lola ku ata. E je ba mi ku abo bi 40 CD. Honorable ti wa nbi. I'm going to go to the house. Gbogbo daddy si yen e support e ko ti honorable ni kon so pe ni pe nini owo eda se o ba gbara ani ni owo eda o se o ba gbara gbogbo ijipo lo supata nibi ta lagbara pe sisa o se wahala nibi ta lagbara pe sisa o so re se wahala ese wi pe aro ti o le dije o E
je ka ki won dadi ati mummy e je ka ki won e ma wi tele mi e ka san gogo ebi e ka san gogo ore e ka san iyawo ile e ka san omo ile e ka san yin onu e ka san ase edi e ka san alaga ijoko se ri pa mo ile ko ba e ya papa se ri pa mo ile ko ba mi gbo awon stars wa nduro awon imam awon anfa wa o wa ni ki ma gbadoba le honorable mo kere si kun leyin eye bi woyi mo kere si kun leyin ko si akoko dadi eyen ko jowo doba le sibe eyen just 1 million naira e ko fi si no aye bi ko olohun ni je dadi gbogbo yin baba lo yeyen e ko ma tewo yen si to ba to si sami alo to eyen ko ma bu si se bi ni owo eda se o gba gbara ali ni owo eda o se o gba gbara mi o ti ri pass mi ti ri 1000 kokon be o lato didi ejigo mo mo wa ti won nibi ta lagbara gbe nsise to se wahala mori ta se yo kan so pere nibi ta lagbara gbe nsise o to se wahala aro ti o le ni te o asi ma ri se jesu oluwa wa dabi awon ko mo wa lati ejigo ni Osun State won wa nitori omo te bi ta ko to beko won fe wu teka teka won fe lo le si inu ebi won dadi se e gba pe ki won te bi wa beni sister mi se gba pe ko te bi wa gbogbo family se gba pe ko te bi wa ti gbogbo wa ba gba ka won na le ri wi pe won gba e ko support ile yen e ko ma so e ko ma fowo sinu ile ile e ko ma so wi pe beni to ba ti faramo se faramo pe ko te bi wa o se faramo pe ko te bi wa o ejiko tutun se faramo pe ko te bi wa o eso mo wa e ba faramo ese tun mommy le ti ese faramo eso mo mo ni e ti wa o faramo bi eso mo te bi wa o e fa faramo se ko te bi wa o se ba faramo ko ni ogo ni gba ti wa dara won wa dara ba ogo ni gba ti wa dara won ohun to so wa po ro ni tun wa ka àwọn bàbá yìí ò gbà bí ọjọ́ yẹn ẹ lọ jókòó ẹ ṣe ẹ ṣe jàbí ejigbolo kan níbo lọ ẹ òkè ejigbolo kan lọ́sùn state ẹ ṣe jàre gbogbo ẹbí aláyọ̀ pátápátá ẹ bá mi kí alleluya ẹ máa ju ọwọ́ yín sí ọlọ́run. Hello, ìdílé kìrìsìtẹ́nì la wà yìí, ìdílé onígbàgbọ́ pọ́ńbélé òun la wà yìí. Ní èmi ìjà pẹ̀lú ní òwú ní abẹ́ òkúta, gbogbo ẹbí aláyọ̀ pátápátá, hallelujah, mẹ́ta, 1, 2, 3, go! Hallelujah, hallelujah, hallelujah! I will now call our pastor, he's a man of God, Pastor IB Ajana, to come and give us the and on the to come and give us the opening prayer. He said to you, Balaro, Oye, Baji, Ajana, Leroche. He said to you, Balaro, Oye, Ajana, Leroche. Kukura, awa, he did it, Duro. Baba, to say, Dawa, to fuwa, no, po, to jek, po, se, che, fuwa, o, la, fek, fe, sakani, bai. E, jek, a, did it, Duro. Ni, oru, ko, jesu, Christo. Ọlọ́run mi máa ń ya gbẹ́ngà olùgbà ọ̀pọ̀ ẹ̀wà ẹ̀yin lè dá ọjọ́ yìí ọjọ́ náà kọ̀ gbogbo wa wà láyé wà láàyè àti ọkọ àti ìyàwó àti ẹbí kìíní ẹbí kejì olùgbà ọ̀pọ̀ ẹ̀wà ẹ̀mí máa fi wọlé lọ olùgbà ìṣàkóso ní orúkọ jésù olùgbà ìṣàkóso ẹ̀mí máa darapọ̀ mọ́
Praise the Lord. Awa ni ebi baba wa oba nla lati Irinja ni Yewa South ati awa ebi awon baba wa lati Ejigboloko abi Ejigboloko what's correct me nitori omo wa la se wa si ibi bayi loni se ri gbogbo awa la ye e je ka ko ma ju owo wa si Olorun Olorun to je ko sese fun wa akofe ni baba ni ni ipa to bori ipa agbara to bori agbara gbogbo ijile jese e ko oko farao kini won eya juda oba to le pa oba to le ji oba to le sodaye oba to le tile ko teni teni o le si oba to le si ile ko teni teni o le ti baba igba to ju gbogbo baba agbale ohun lo la na ohun lo le ni ohun na lo bi gbogbo ola e je so pe ni gbogbo ona e se Gary, let me light out, Gary. Oh,
Ninu ebi wa loni ayeye mewa la nse. A nse komo, a nse wuye. Omo wa gba tun ti lu ibode o. Alaga oko kini idi to fi wa. So fun wa, kini idi to fi wa o. Alonje o wa lagbala kini idi. A fe mo ti a ba jore. A fe mo ti a ba jore. Aimoji abajo o le mu mi binu o le mu mi kala so fun mi ajemoji abajo me e ba mi yonbo anabi Allahu Akbar ko sanwo lolufi anabi bi e ba mi yonbo anabi e ba mi gbolo to bi dada Allahu Akbar lai do no gbenu papa pala fe feto yi se awale bi alaye bi olorire e bi ti mo fi towo towo daruko Ebi Babami, Honorable Nojin Salam. When I got to this place, I googled about you, sir. Daddy, Iwaloye is a special name. Ti Babayi, Ti Wonje, and the meaning, Bubu Alamo meaning Iwaloye. Awali Ebi Babami, Lati Agole. Ile Iwaloye ni ejigbo lati wa ṣugbọn kin to tesiwaju daddy o ni nkan kan ta ma nse fi eyan kan ninu ebi wa eni ti mo soro npa yi ohun la npe ni agbomati asu dede bi ojo ohun ni agbeku je marahun ohun lo ba to je ke duro le ni to ye yi awon elomi lo meka ojojumo lo fi nke wakati marahun tọlọrun o sanu fun Olorun sanu fun ebi salam leni ta nse nkan ayo e ba mi yonbo anobi salam e ba mi gbolo nto bi daada mo ni gbogbo ni ba fe ti mu omo ko na wo gbogbo lori ire to ba fe ti rasulu e ba mi mira e mira e mira e mira gbogbo lolu fi anobi e ba mi yonbo e kin ti gbona e je ka ma panupo ka ma so pe alahumma salli Honorable Najim, ewa dide, ewa masope, awa kosa, raso lorun oba. Se modi oba ti o je kon gbe yin digba digba ke ma gbeyin wa, ke ma gbohun, eye omo yin leyin ago. A ma lo sawon obomi, won ni baba oko wa ninu moto, oko n gbohun yin ni. Olorun ti o je ka fe lomi se yin. Oya awa kan sa raso lorun oba awa kan sa raso lorun oba oba ti o doju ati ratiwa right honorable oba ti o ja se ti o woro wa o awa kan sa raso lorun oba oya aye oni mu wa ni bi omo pe pa bi omo to ba wa ni bi esadura Eniyan o ni ki wa mu iroju aye o ni mu wa ni bi omo e ba mi yonbo anobi sallallahu e ba mi joko awa lati ilu ejigbo ni osun state under southwest southwest under nigeria nigeria under west africa under africa africa wa londa world world wa londa earth earth wa londa planet ilu 31 ilu olokiki osun state lawa gbogbo osun to wa nbi e ba mi yonbo anobi original osun ni mo nso e ba mi yonbo anobi woni osun lete nte osun lete nte eji gbolokan osun lete nte osun lete nte osun losu pa o osun lete nte ore la o ma ore la o ma se awa o ja se o ore la o ma se ati ebi mama mi Muibat salam omo ye won ni won ki won to di aya salam awon na wa lati ejigbo ile awa nitori omo wa ta ko to gbe ko oni ni agbala baba mi ti mo fi towo towo daruko prince alexandra akin obala won ni awon ri ododo agbe mi
ododo abe mi tari lagbala ni agole ago erinja ni ajilete ni yewa beni oni boya ya won ki jo lorun emi o mo rin yewa ni mako. It's because of our time ati mama wa Elizabeth omolowo duru. Sorry, pardon me. Eko la wa nge ketchup eko ti yi wa lahun ati gbagbele oni ejigbo mekan ni ko nse ejigbo lokan mo se so le kan le mo pe boya ejigbo lo ma di next president ni Nigeria. Let's go na yato. Apart from governor, we are still going for presidency. Amagoko se governor no lagbara Olorun. Aha, I want to tell you omo wa ta ko tun be ko omo titi wa sheriff Olanle kan loni ni agbala oba nla leni ohun ri ododo abemi monita lododo abemi pe se Elizabeth omo ba ngboye lododo abemi oni ododo chi ni won abemi na se ni won sugbon won be mi sodo baba oba nla oni ododo abemi to won soro nipa won ni omo yin te ko to gbe ko Adesewa Abike Mistura mo wa bere lowo pe okay, you've been outside this country, you've been to the east in Nigeria, ibi ta ti ri chi yiri chi buzo chi dioma chi yan chi mbo ngozi oni a oni ko se ito won ninu gbogbo awon omo yi money. You have been to the north, ibi ta ti ri Fatima Aji Amemona oni rara ko se oni o ti e ti lole Calabar oni be ni ohun ti debe ri ohun ti ri Miambong Ekaite Imiankpom Idionkpom Ikom money a pom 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 oni ko si to won ohun be money. Okay, you've been outside this country where they bear funny names like Cecilia Gates, one gem stone, one gem microphone no be koda gan won so mon snake ati lion orisirisi lon so ra won be oni ko si to won ohun be oni omo yin Adesewa Abike lo won ohun lati fi se aya mo wa bere lowo e mo ni what is so special about Abike Adesewa. He made me understand that your beautiful daughter has all the qualities a good woman should have, that she's very articulate and ambitious, yeah. That she's bold and beautiful, yeah. That she's caring and diligent, yeah. She's eloquent and friendly, yes, she's gorgeous and hospitable, yes, she's morally perfect, yes, she's notable, yes, she's jovial, yes, she's kind, she's supernaturally alright, yeah. She's very understandable. When you ask, who is there, daddy ati mommy nile yoba ebi la ma fa omo le lowo ka je ni lo oyinbo ni to ba ti rira won laaro won le fera won losan a fe dide e ma binu mo kere lati gbe wa dide sugba gbodo se bo se nse ko le ba ri bo ti ri ta lo toro mo yi officially lodo baba ati mama mo mo pe ta ba se if you walk like this there are envelopes that right honorable will package for us, but we have to do this officially. Daddy, I'm mad today. I fell on toro mo ati gbogbo ebi nigba ti mo fe recognize baba mi is Royal Highness and then he got recognize Chief Adebowale Asiwaju of Ejigbo Land ati iyawo won awon na wa bi nigba ti mo ma recognize Kabiyesi Ajibade Kabiyesi Inisa Edero Inisa Edero ani ta bani mo wa mo wi o ta bani mo wa bi o ya ju saba mi o te ke baba wa bani mo wa mo ri o Kabiyesi Kabiyesi Ajibade gbade ge si o ka de pe lori ki bata pe lese Kabiyesi pe yi won ni ka se pe lenu o ko ti yin epo akede eku mo fe recognize senator Mudashiru Hussein Balogun Ejigbo Land won ni oya beru baba yi ewi o beru omo Balogun Balogun jo baba Balogun jo do nara Balogun Ejigbo Land baba yi ewi o beru baba yi ewi o beru baba yi ewi o beru baba yi ewi o Balogun Ejigbo Land senator Mudashiru koki yi da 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 beru baba yi ewi o eru baba Balogun beru baba yi ewi o eru baba Balogun beru baba yi ewi o eru baba Balogun nigba ti ma sare pe nitori akoko
Professor Honorable Majid Alabi. Honorable Majid Alabi. One leg in my son, we pay. Mole just a lot to lady. Mole just a lot. Hello, come on, when we look for any. Ege asala tuni mo fe do asala tuni asala tuni ke lu fun mo en bi lo for my package e fun yi mo fe pe honorable mo fe koni fu baba wa asiwaju asiwaju ejigola baba wa olori ire chief I chief baba mi to je baba yi oko yawo gbogbo wa ta ba won wa awa tele won
lati lo bebe lati lo fe omo yi tori ebi yi la ma toro omo lowo o won de fun wa lase lati fun wa lomo awon ni baba wa timotimo aregbe be ni on gbe si mi leti bo se n gbe si mi leti lemi na n fun jade on lori kan ti baba mi daddy like kan ma ko daddy mo ti google yin mi gbodo mara moto tuntun tin ba pari ise yin eni to ba pade yin ti o ba ra moto tuntun asandi nkan se awon ni baba wa former speaker of Osun state oni kan ni ma ko fun won tin ba bere si ni ka title phd gbogbo e gbogbo e gbogbo e sugbon daddy emi ma had the son mole ni eyin na la npe ni senior abiamo of nigeria bene e ba mi patewo fun won awon na ni baba wa olorire ojo oni won ni ki ma so pe o ti sise re bo se la se pe e mo pe mo get e o ti sise re bo aye mi baba se la se pe daddy mo ka pe lati kekere lọlọrun ti so yin damo olorire ti sise yebo nipa ti o si mama ti o si baba lati kekere lo tin ba yin se oya o ti sise re ko baba se la se pe e ba bi dide ke ba bi kori o ti sise re ko laye ma baba se la se pe o ti sise re bo o ti sise re ko right now re bu no chips ah o ti sise re ko laye re o ti sise re ko jade e ma ti ewo yen bayi a fe lo gbo didi omo lowo won a ma jo jade e je ma gbagbe lati gbe bus yin na dani ise omo ise ijo ise rin ni oya dadi mommy a ma n bebe e ti fun wa a wa toro officially ko se ti gbe laga o a ma toju omo yin a bi doctor lọ́wọ́ wọn lórúkọ ọlọ́run ọba àwa bẹ̀bẹ̀ fẹ́ lé ní àníbẹ̀ bẹ̀bẹ̀ láti dá òkú ẹ̀ padà ẹ ṣe báyìí ó yá dàdí mọ́mí a máa ń bẹ̀bẹ̀ ẹ fún wa lábí kẹ́ ká fi sọmọ ẹ fún wa ládé ṣe wà ká fi sọmọ ó wà dí màmá àjọsìn ni ẹ fi fún wa. Ẹ bá mi fẹwọ́ sí okùn àyà yín ẹ máa wí tẹ̀lé mi ẹyin ẹbí ìyàwó ẹ má ṣe mi àwọn ẹbí ọkọ mi àwa la fẹ́ ṣe lè rí níwájú ọlọ́run àti níwájú yín léèní ẹ máa wí tẹ̀lé mi àwa ẹbí salam a ṣe ìlérí láti tọ́jú ọmọ yín tó máa dọmọ wa adéṣẹwà àbíkẹ́ kí olúwa kí ó ràn wá lọ́wọ́ àmì mọ́mì a ti bẹ̀bẹ̀ láti fẹ́ ọmọ yín léèní àní bẹ̀bẹ̀ láti dá ọkọ ẹ̀ padà tá a bá ń gbúrú àwọn ọmọ yìí ìrọ̀ ayọ̀ ni yóò máa jẹ́ lórí àwọn ọmọ yìí ànígbà pé ìbànújẹ́ àwọn náà nígbà tó máa ṣerú eléyìí fáwọn ọmọ títí wọn a ò ní dìde ìṣẹ́jú kan fẹ́lẹ̀ kan fún wọn wọn á dàgbà wọn á dògbò lọ́la lálá wà lápúwátá jésù kristi olúwa wa àmì àmì. My darling friend, can you please come and stay beside me? Ọmọ ìyàwó ni mo mọ̀ bẹ́ẹ̀ ni dáàdì wọ́n mọ̀ pé financially accountable èmi ò kàn ń kó àwọn èèyàn lásán jáde àwọn èrò àwọn èèyàn gidi ni wọ́n máa ń kó jáde kọ́ tí n bá káwọn èèyàn lọ jáde ẹ̀yin náà mọ̀ pé àwọn pípò yìí already last asante àwọn pípò ọmọ àtúntò ẹ̀
spiritually, financially, emotionally, our new regret here. Now the show sample financial status. 50,000 is too small. Why do you bring it down? No, we have far more than that. Daddy, echo barely be, and they can make sound. Come on, you know more. Everybody, you know, my support. Monique, my support, have you seen our beautiful baby? Oh, Tony Power Tiri. Have you seen my tomato baby? Oh, Yele, baby, suffering, call me temper. Adeshewa. I
nítorí ọmọ wa Sheriff Ọlálékan orí òdòdó abẹ̀mí lágbàlá yín afẹ́wáwu ti gbòǹgbò ti gbòǹgbò we call it transplanting in agriculture afẹ́lọlé sí àgbàlá titiwa sí àgbàlá bàbá mi Salam láti máa bímọ dáadáa àwọn ọmọ olóríire bíi doctor bíi lawyer fún ìdí èyí kí n tó gbé mic ilẹ̀ torí bàbá mi ọba ńlá daddy ọlọ́run tá n ké lájò tó ń jẹ wà nílé is the man that is noted in all ramifications of life archaeologist calling the eternal rock of ages in both me is the fat as the tree of life carpenters calling the door electrician says is the light of the world the forestry is known as the lily of the valley and the rose of Sharon the geographer is calling the map of the world historian says is the ancient of days daddy he said I will supply all your needs according to my riches in glory Christ Jesus bí ṣe fẹ́ gbé microphone nílẹ̀ money kẹ́ máa sọ pé gbogbo Aye, Jesus, Oluwawa, Eshe, Ebani Pasawa Falaga, Okore to Surara Fokore, Walaya Koshelo Ishi. Elomu Oko Iyawo wa Fumi, Pa, Oko Iyawo, Elomu Oko Iyawo wa Fumi, Elomu Oko Iyawo wa Fumi, Nebayi Ejo, Gugu Enyore, Iya Iyawo, Pata, Ore Iya Iyawo, ẹ̀gbọ́n ìyá ìyàwó àbúrò ìyá ìyàwó sista mi náà ò fẹ́ jó kí ẹ̀pọ̀ ìyàwó tó dé láàrin ìṣẹ́jú méjì wọ́n ní kí àwọn náà ní kí n sọ wípé ọlọ́run tó ń tẹ ẹbí alága ìbúrú ẹjọ́ wọ́n ti ń tọ́jú wọn náà máa fún ìnira o ọkọ̀ ìyàwó ẹgbẹ́ bá wọn mú ọkọ̀ ìyàwó wá ẹjọ́ ọlọ́run bá àwọn ìyàwó tó ṣe pọ́pà àwọn ayé ilé ìrógò ló wà láyé owó ẹ̀yà nọ́ńgbà aṣọ òrùn àwọn lónìí ẹwà yóò ní wọ mi ẹ gbà pẹ́ tọwọ́ yorùbá ti wọ 20 million kò gbọ́dọ̀ wọlé. Oya Sheriff o ní kí n máa kọrin ayọ̀ wípé o ní sọ́lísọ́lísọ́ ìyọlúwa ẹ̀yin náà máa wà reception àti máa wà ókè wà ẹ̀yin lẹ́ máa wà ẹ̀. Yeah.
Yeah.
I can tell you this young man booked me from last year. Aha. I present to you cool, calm, collected. Never been kissed before. Never been touched before. I present to you the father of World Bank President. Hey, Shami. I present to you Baba and it will be next president. So no matter president. I present to you the father of a senator. I want more lori ready mo npe jade latare yen o. Ko sha awon mo under bridge osodi. Awon mo dada confirm ni. Apati were. Apati oshi. Confirm ni to ba de la believe. I present to you Sheriff Olalekan Salam. Three gbosa foran. Gbosa. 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 E je ka fun won ni gbosa to mu ti Yankee Dani American gbosa. Ema so pe gbosa men, gbosa men, gbosa men. Oya three gbosa. Gbosa men, gbosa men, gbosa men. My dear, you are welcome to our family in the name of the Father. Amen. And of the Son. Amen. And of the Holy Spirit. Amen. Oh, why do you let him learn it to go? Kori po owo inu ebi yi wa o ni jabo e ma wo to ke ma wo si bi beli so pe la ri awon eyan mi la wo ita eyan gbe wa o lo ju e ni ma sha ni my dear sister ni eyin le la mi ni
Ẹ bá mi ṣàdúrà fún
Gbogbo ẹ̀sìn ìjọbalẹ̀ àkọ́kọ́ nìyẹn ó lọ sí ajílété. Ìjọbalẹ̀ ẹlẹ́ẹ̀kejì ó lọ sí ẹ̀gbá. In the name of the Father, Amen. And of the Son, Amen. And of the Holy Spirit. Ẹ bá wa tó bá lẹ̀. Owó àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ó yá ìjọbalẹ̀ yẹn. Ẹ bá mi ṣàdúrà fún. Torí oríire lórí ìrẹ́ o. Ọmọ promise me ta ló jọbalẹ̀. Ẹ máa gbà lọ bẹ́ẹ̀ yẹn. Ọkọ ìyàwó ìwọ nìkan jọ̀bálẹ̀ kó dí ẹsẹ̀ mọ́mí mu àti ẹsẹ̀ dáde. Ẹ máa rọ̀jò àdúrà lé lórí. Wọ́n látún ẹ lára o, á tún ẹ lára o. Ọkọ ìyàwó ìgbà yí o, àsìkò yí o, á tún ẹ lára o. Wọ́n látún ẹ lára o, wọ́n lárọ̀ ẹ lọ́rùn. Ọkọ ìyàwó ìgbà yí o, àsìkò yí o, á tún ẹ lára o. Àdúrà ló lè ṣe, àdúrà ló lè ṣe. Àdúrà ló lè ṣe o, àdúrà ló lè ṣe. Ògbé tó torí kò bò, àdúrà ló lè kéré. Àdúrà ló lè ti ṣe, àdúrà ló lè ṣe. Bá lọ́wọ́ bá lè ṣe, tí èrè bí méjì, kò láwọ̀ ara kan ti lọ. Jésù olúwa wa. Where is your cap? Kí àwọn ọmọ get ready bọ̀. Wọ́n ti wà lẹ́nu ọ̀nà ready. Bóyá fọwọ́ kọ̀ wọ́n lọ́rùn. Omi bẹ́lẹ̀. Ah, Reverend. Bóyá pẹ́ kí dájú. Ta mo bá fọ́lá lẹ́kàn. Ẹ̀dá pẹ́ kí wá. Ta mo bá fọ́lá lẹ́kàn. Ẹni ẹlẹ́ni kò ní gbà ṣe àṣọ. Sheriff Ọlálékan. Pẹ́ kí dájú. Tó bá máa ṣe ìyàwó fáwọn ọmọ títí ẹ̀, a ò ní dìde ìṣẹ́jú kan fún ẹ àti ìyàwó ẹ̀. Ẹni ẹlẹ́ni kò ní bá ṣe ìyàṣẹ́. Ẹyin ọ̀rẹ́ wá lọ́wọ́ lọ́wọ́ wá sí rere jẹ. Ẹyin ọ̀rẹ́ bọ́ sẹ́yìn ẹ̀ ó fẹ́ lọ kí bàbá àti bàbá. Ó ní bàbá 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 ò bàbá. Ẹ ṣe bàbá mi. Ẹ ṣe. Mo bí mọ́mí ní ọ̀bá. Ẹ ṣe bàbá mi rẹ̀. Màmá tó bí mi sáyé ẹ ṣe. Dájì mi ẹ kú ọ̀rọ̀ ọmọ.
ẹ̀wọ̀n ní jẹ́ bí wà sáyé lágbára ọlọ́run. Bàbá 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 o bàbá. Ẹṣẹ́ o bàbá. Ẹṣẹ́ bàbá mi o. Ẹṣẹ́ o bàbá. Mo wá dúpẹ́ orin. Oya jok ìtàdí mọ̀ mí ẹ̀ jókòó mi. Ìjọba lẹ́ ń bí báyìí ẹ̀kọ́ péré ni. Wọ́n ló máa bẹ̀rẹ̀ tó kù sí délé. Ká máa mú lọ. Kò sí problem. My dear. Ìjọba lẹ̀ ẹyọ kan fún dádì mọ́ mi àti gbogbo ẹbí. Tó bá ti jọba lẹ̀ gbogbo apápátá àwa náà ká sí. Abẹ́rẹ́ sí ní ṣàdúrà fún. I will start from 3-1. Number 3-2-1. Gbogbo yẹn bá mi jọba lẹ̀. Ẹ bá mi nàka sí. Kẹ́ máa rọ̀jò àdúrà lé lórí. Àmì. Ẹ bá bá mi ṣàdúrà fún. Àmì. Wọ́n ló máa dára fún ẹ. Wọ́n lè mi máa yẹ ẹ́. Wọ́n ló máa sàn ẹ́. Wọ́n lò mú wo fídíò ẹ̀ ní bú sẹ́kú. Òní wo fídíò ẹ̀ ní kò ṣe. Irú ì tí wọ́n ń ṣe lónìí. Tí bàbá àti màmá wà láyé lọ́jọ́ tó wọ́n ti ẹ̀wọ̀n nídìí ìṣẹ́jú kan fún ẹ. Lọ́lá láúlà wọ́n lá kù wá tá. Ẹyin ọ̀rẹ́ ẹ dìde. Ọkọ ìyàwó wà níbẹ̀. Kò sí problem sir. A jọ kí ìyàwó máa get ready. Ó yẹ ẹ̀fọ́wọ́ gbá kọ ìyàwó òdìde. Ẹ̀fọ́wọ́ gbá kọ ìyàwó òdìde. Ẹni bá fẹ́ràn ọkọ ìyàwó ẹ̀fọ́wọ́ gbá kọ ìyàwó òdìde. Ó yá dìde kó tó kò sáré dádì àti mọ́mí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ yẹn. Sorry, I want to just reduce life. Oh yeah, well, for one, Benji, okay, well, if you want to see that, yeah, see money, Loro. Where is your cap? Put on your cap. Put on your cap. Put on your cap. For what, daddy, yeah, see money, Loro. Oh my God, your daddy. Oh yeah, look at daddy's face. Look at daddy's face. Room, look at him. I want you. Shut the peck, daddy. Tell him, daddy, I love you. I will take good care of you. The same thing to mommy. Peck, mommy. You are my mommy. Hey, hey. Here, my neighbor. My dear, oh, you want to ma yin so laye lohun yen ka mo re se baby seat e ki won be ya picture. Sorry a ti se to e ba wa mu yawo jade woni mi mi ma se o e mi a wo woni yawo da mo ma se o e mi a wo woni ṣé báwọn ọ̀rẹ́ ẹ̀ lọ máa mú wọlé? Àwọn ò ní nǹkan kan ṣe ń bí ìbáyìí. Ẹ mọ̀ bọ́ ẹjẹ́ lọ sọ́hun yẹn. Mo ní kó jẹ́ ká lọ sọ́hun yẹn fẹ́ sọ. Ṣé mo ní ìyàwó ní ẹ̀gbọ́n mi? Kí ló tún ṣe ń bẹ̀yẹ sìn? Ṣebí ìyàwó ló sọ pọ́ fi wá mú sìn? Ìyàwó ni àbí wo? Ìyàwó náà dúró de àfẹ́dé tuntun mi. Ìyàwó. Ìyàwó náà dúró de àfẹ́dé tuntun báyìí. Ìyàwó.
Thank you. Oh. Come here. Castle. Come here. Come here. Aliza. She said, let me tell you the cheat and fire. Aliza. Aliza. She you don't follow up. No. Aliza, she didn't follow you. Aliza, she didn't follow you. You want to follow up. Oh, yeah. Show us. Iyawo wa. What is she? Auntie jokes. Who am I? I thought you said you wanted to be here. I see you, your wishes, see your body looking.
Come on!
Thank you so much. Thank you very much. Oh God, you. My dear, it's a couple of red one in here. OPG. OPP. Come on, stop it for me. OPP, open fire. Mommy, I just, go pull it, Joe. My dear. Oh yeah, my boy, the white job family, a couple of red one in here. Echo Daniel to my world. Eba ko dani na elo ma po ba bo ibi bi be ko o ti lo be ah ah o tu tin ko e to yen ni ni suru ah me dia ko le se wa ju dadi ati mommy gbogbo e bi e ba wa na wa yo sile ko so je de ka ta you that are still your ruler, your son, and your shalem. The grace of the Lord will be upon your life, His mercy will not depart from you. Anywhere you step your feet, you possess your possession. Concerning you and your husband from today will be good news. In the name of Jesus. Where is that day, please? In the name of Jesus. No weapon fashioned against you shall prosper. In the name of Jesus. Go back to the phone and go on to the phone. Go back to the bouquet on the phone. Jesu Oluwawa. My dear, the tailor is to read. Jesu Oluwawa. Hello. Where is your two and see what you, my dear? Because I told Perry and show Perry. Where am I? Obeni obeni abiamo igba kokon to fe gbe ni yi oni tun fe amen oni tun de se ide amen oko ti e oni ku amen oko mi ji de amen jesu oni je ni to wa amen jesu oko aye oko eni oko kokoko ni bori de yawo ta ba wa ri eni ke ninu pejo po yi to ni tori pe iwo omo ba nla ori ise to ba lorun ma fi aye won e gbogbo abi agbo e so pe irodun pa tori bi be ni so wi pe ti oluwa ni ile ati ekun re aye ati opopo ti o wa ninu re eni baba so pe aye ki se ti olorun to ba lawon lawon ni aye ki ru eni be ko to fa aye won e omo ba bi dele dogun lo nko temi mo gba e mo gege bi abi amo mo fi eyin ti agbele gbogbo ti edun bi mo eje odo ekuto mo je ohun enu mi po mo ti awon iko ati iriju to wa ni oju ila mo so tele sinu aye iru eni be ni oni ko ku sugbon loruko jesu ko gba yara ni mosuari amen egbe mo segbe se ka fi kan si ta ba ri eni kene to ni bo se ni lo yen awon fe foku aye si yen ni oni ki iru eni be ko ku awon ko awon tatuda o ye lugbo le be amen ile oju ti ko gbe mi amen o ti ri be amen ko ni yi pada amen ase orungo amen ni oruko ti baba amen ati ni ti omo amen ati ti olorun emi mimo jesu oluwa wa amen meja ni owo wole fe mo ni ko jomo mi wala mo mi fine ojo ye eyo iru iya ba yo le bi mo ba iko ma fo e mo mo gbo awon aburo yi so ri won to fe ma na yen wa ko fi kan CBS e bayi wa gbese ni gbo family wa ma fi owo si wa ma support e emi a to ma ko ri friend wi pe laye laye ko pa do sele o laye laye ko pa do sele o laye laye ko pa do sele o gbogbo family wa ma ba di support e e fowo gidi si o e ma le to ra ja laja lo fe ko oko ti o fe ko bi jo ku o laye laye ko gbadọ sele o laye laye ko gbadọ sele e ba ba wa fi CBS ye laye laye ko gbadọ sele o oko ti o fe ko ni do ku o apo bi omo re ko ni ya were o adite leko ni siwi o gbogbo family leader oko ade ni mu ko ni bori e laye laye ko gbadọ sele o Alicia, can you get me water? Water. Sister, ever did you say? And I feel you have one money. Awesome God. Awesome God. And get me a picture, Larry. Daddy, I'll see mommy. Okay. Don't go, Sally. Daddy, I'll see mommy. Don't go, Sally. Daddy, I'll see mommy. Life shot. Oh, yeah, Joko, Sally. Daddy, I'll see mommy. Joko, Joko.
Mama, ya woloni omo mi so rere ti ri adara o. Thomas, I know I do I did place. Ti o wa ko dadi ati mommy lo ro. Ah. O ya wo tu mommy. E ni keri ko. Oni lati kekere. Right. Titi to mo owo o. O ya be ki won. Tell her mommy I love you, ma. So be mama mi o ti jiya omo wa jere omo nigba to nje omo ba jina the best hospital will never be your portion o ya pe ki won o ya wo ju daddy nbi right o ni baba abiya mo ni baba mi emi o ni gbagbe lai lai baba to bi mi saye iya ni wura baba ni ti ki omo iya mi Abi amo ku oro omo when you sit mother I don't go for that for this suffer where you suffer for me sweet mother oh sweet mother oh oya dije ko ma fi fe ni ebe oya pe ti daddy what in to u if I know it my father no go it if I go shop my mother no go shop She no be tired, sweet mother. I no go forget the suffer when you suffer for me, sweet mother. Sweet mother. When you matter to my mommy, oh, but mommy matter to me. Matter to my mommy, mama won't be. Okay, when you grandma say you no be yapa, na joko say be grandma joko say say won. Ma fẹ́ tó bàbá mi ò kọ́kọ́ wọn lẹ̀ súnlẹ̀ fún mi. O tí wọ́n ní kí n ṣe ni mò ń ṣe rí. Ẹ jọ wọ́n ní kó lọ kí grandma mi lè ní kó bá kí wọn. Wọ́n ní kó bá wọn ya fọ́tò. Bá wọn ya fọ́tò. Ẹ ṣe ọmọ tèmi náà bá mi ya fọ́tò. Jesu Oluwa wa. Won do tun lo ki awon grandma Olorun yen. Mama dawon o fe ko se anybody. Pe ko ki won ejo alaga ko lo npase bayi. Nko ni ki nse ni mo nse. O ni omo iya do ni. Omo iya do ni o. Kikumapa omo iya wa omo iya do ni omo iya do ni ti gbogbo won omo iya do ni o kikumapa omo iya wa omo iya do o ya ma bo ti mommy fi fe ni e bo e oke o tun lo ki won leyin lo o o ma bo sanda Oh, some God, mighty God, mighty God, we give you praise, we give you praise. Oh, some God, you are hiding in the dark. Oh, some God, you are hiding in the dark. Thank you.
On a ti o baba ti se o baba mi ko bai o ti se o baba ti se o ohun ti awa de mi baba ti se o ti se o ti se o baba ti se o o ti se o baba ti se o ohun ti awa de mi baba ti se o ko wa fesi gogo family o ma re ko all right quickly nigbati an gbadura fun yawo mama wa mama oloriire the wife of the minister of interior and the wife of the former governor of Osun state our mother senior Abiamu of Nigeria mama wa Alhaja Sherifat Aregbesola e ba mi patewo fun won the first lady former first lady of Osun state and the wife of the minister of interior thank you ma you are welcome ma e so wi pe mama wa wa pe ami o mama wa wa pe o wa pe fa wa wa pe fu wa wa pe fo mo re mama wa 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 pe fu wa wa pe fo mo re mama wa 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 pe fu wa wa pe fo mo re mama wa wa pe e ba mi je wa ma mi o Shanti Shetan. My dear, my face is by Ebani Tewoyi. Gogo family of Bala Tewoyi. Thank you. What your way to let share? What's that down by the Pada for you? Somebody's down by the Isama Hall. My dear, Gogo Ebani Tewoyi. What do you want for Ruka? You see that? Oh, no, my own. Don't tell that to Ruka coming. Titi, I hate me. Oni mo ta si wa chola dada koko kesi ojo joma o ba jora ibo se mo ogo ajo emi so Very good. We are petting mommy now. Ah, that's it. We are on the top of the side of our daddy.
Because of our time, she will not. No, no, tell daddy, I'm because on because daddy, of our time, she is likely not to take the picture around. But she said, Lord, our family, Yahoo. I'm the bride's son, judging me to change it. No, she's taking this with me. A kini mofin she can record it. Emma worry, Emma worry. No, mama. So I damn me money. Event setter, he take event planner, take it easy. Ah, every country outside the Nikini, it's quite a challenge. Your daughter sit and cock, you don't shame my any sooner now. DJ K Little from Minnesota, USA. Oh my God, from one DJ K Little from Minnesota. Yeah, yeah. That's my family. You know, my family. Come on, anyway. I share you on me. You know, I say for more. I want be a bit like wow. If you love out, if you need to go, everything is in love. If you need to go and continue, show yemu yemu. My be no, tell back, but for my minche, ya woman, rebel, let her come. My be no. Eh, ni dam. Mi ni wine ti. Eh. O ma ri be le kan pa ma binu. Eh. Eh bi la ti se wedding ni. Igbeyawo daughter mi. Abi ki a de se wa. Which one is Eagles Club Action Sisters? No. Which one is this? Which one is my side, yo? Which one is our side, yo? Bryce and this. Okay, side ya won. Awon ko le le. Ah, mo ti e ti ri oju awon eyan mi. E se o e ku dide. Eh, e ma binu. E ma binu. E ku se. Side se ati eku ise event planner e ma take it easy to rawon eyan to ba nwo iyen mo fawon orisisi lo wa n bi le ni ton ba ri pe wa tun se ni only no if I don't know if I don't do it they will not listen te e ma se be to rawon to ba fe fun ise mi ijo mi wa fun ise mi event planner ni yen ko si wahala olorun a fun gbogbo wa se o oju oni si yo
e se won eyin eyan mi o ah ade sope temi e se o asuke lemu wa nbi o awon na memu gbogbo eni e asuke lemu wa nbi asuke lemu re o e wo asuke lemu e ba ma mu mu might na ne e fe mu gari orisirisi emi o fe tu ewe elero o ma wa don ma wa tu nkan won mo ko roje ise e se o God bless you e se gan ni o e se o e ma gbagbe yin te fe wa si beri amo dain lo mi o e se e se e se se ri o se ti ri gbogbe o se nlo ehn awa re o se ri corporate na won pa won ti won eh drink ti wa gbogbo everything menu list ti wa re se ti ri menu list ti wa ore mi osun sakin thank you very much mo rowo yin gbogbo yin ni mo ri o e se gan ni oju oni ti yin o mi oni wa yin ti lagbara olohun se ti ri e se o God bless you I love you I love everybody I love you all I love you all e se gan ni thank you very much e se oju oni ti yin thank you I appreciate you all e se o we are not even let's go let's go let's go wo we o ma lo sibi tawon lo nje wa wale to ba le se bo je ka lo pa ibi ti pe engagement nu ah o ti re mi o e se o thank you very much e wo e se o e se o e wo e se ti roju omo mi ati ololufe everlasting se mo pe I must stop she be no everlasting ni pelu oko e nu won sin le wari ko sin to fa mi riri ko si majesty na e mo pe ma nso ohun gan yare ko si ati bi yare se le eru ibi to ma gbe ti eternity lele se lawon omo alayo lagbara olohun gbogbo se nje ti olohun olohun to ni ojo eni to sile fun ojo eni e se gan ni thank you very much God bless you e je ka lo continue engagement o ti fe se tan iro ni won pa sala nta ka ye ba ju eh mo sa lo se o mi ni o ti su bi dadi igbori aja o bodo be kun ni bu ba bi ma mi a ba yi wa ye be e yi tu mo si ta won mo ye omo lori re la ma bi awon omo daada o mi awon omo to ma so lori re to ma so rere Beko to sile teni le lori won ni ka wa sole iro ni won pa ki pepe ye ba jokuta omi ni o fi su ki pori aja o gbadọ pe ku ni buba oya kada le to wa ma de lawo omo lori re awon omo to se muyan kan lawujo to ba ti de amure wa lati wo fe bi salam lati ejigo amu wa si ye wa oya oba nla pe mi nba o Praise the Lord. Olojo aya o. Olojo aya o. Abiyamo. Oju te ti ri letter yi oju ye oni fo. Oju to won letter yi oju ye oni wo bibi. Sister mi e ti de duro ma. Gbogbo yin ti ya yi ti ba se ri. To de se ma ba se. Wọ́n kàn máa fẹsẹ̀ lájọ́ láre ṣe. Ẹyin lẹ́sẹ̀ gbọ́ mi ò lọ dúró ẹ̀ mọ àwọn tó dúró tọ́ba
don't know what you're doing. I'm going to take a letter. I'll hear you. I don't know. Aliyah mi baby, amadara olewa. Ibi kibi yo o ye lo. Aba oge asha lati leyiwe. Yare mo le kojo. Gbogbo family oko eba bi omo isejo. Omo elejo baba. Good day, parents. My name is Idowu Aliya from the entire family of Honorable Lajim Salam, Agbole Ile Iwaloye, Ejipo Local Government Area, Osun State. To the entire family of Prince Alexander Obala, Agbole Agbo Anunja Ajilete, Yewa South Department in Osun State. I am here to use the marriage proposal. The entire members of our family bring you warm greetings in the name of Almighty God, the most gracious and most merciful. We seek your permission to formalize the love and courtship between our humble son, Sheriff Olalekan Salam, and your precious daughter, Adeshewa Abigail Mistura. We are satisfied that the affection between them is genuine, and we pray that love, peace, mutual understanding, long life, and prosperity. We embrace the full cohesion. We therefore seek the consent of your illustrious family to give the hands of your daughter in marriage to our son. May the Almighty God guide you as you deliberate upon this proposal, and we look forward to a most favorable reply at your earliest convenience. Nibi ta wo jogbo wa nibe lo ma mi olo Jesu yo mu ode be o ejo ba mi pe Second, Alliance, come and have it. Loruko Jesu wo na se ru e o o ni for fence o Daddy. Et je vais vous laisser un peu de boire. Je vais vous laisser un peu mama, obala. I want you one on down, mon fou, toko toko. Ma se je ko daru ma se
jago baja o oluwa pe oko yi leta ta ko esi ere ati gba esi ayo yi lori awon omo yi ati gba leta ayo ani gba leta ibaluje lori won mo gbadura fa awon omo yi pe nigba ta won ba ma se re ile fa awon omo titi won a didi de se ni fun eni kokan ni won ta gba won adogo lola lahola ta wa ba de odo ti wa la ma Tabade or Dotty Walama Katitiwa, Akbe, Kabi Siwan, you want to village, sorry, town meeting. You want to village, Makwe town meeting, Lama Kabe at Baleta, your Lurio, and the Baleta Banja. Liba town ball. Cutting of the cake. I'm going to get you for the cake. I want to change. Praise the Lord. At your Awebi, Babawa, Atibamawa, not just to go by. I would like to acknowledge the presence of Chief Awotadiwa. Baba ni won, baba na le da mama je, awon ni baba wa Ogunbiyi. Baba o, baba o, baba o. Oluwa ta baba si, fun wa baba o, baba o, baba o. Oluwa ta baba si. What was your woman going to take? That's all you know. Sorry. Emma going to take. What was your woman? Liberty, I should recognize you. I want to get so cool in me and one mache cutting of the cake. Come off your cocoa, a yamiji. Let me see, I want daddy Bawa, a jacari one. Babawa, oh, baby. Daddy, oh, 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 daddy, oh, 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 Elder Oladubu, Baba, I wonder, Elder Oladubu, Baba, oh Baba, oh no, Rada, Baba, Sifuwa, Baba, Baba, Oladubu, Pastor Ajanoku, Pastor Ajanoku, AIG Mrs. Koguma, AIG Mrs. Koguma, I wonder. AIG Mrs. Koguma Eshema Daddy Ekabosa Elojokosa Mama wa Adeyemo Banke Adeyemo Banke Eba Niki Mama o Mama Adebanke Mama Eki Mama o Mama Mama, I say, you two sister, Mr. Bango, I want Bango your family, SCP, Falari. Ẹni suru ma ba gbe ba ya mi le pe na o no lori yo e je da lo mo n ti mi wa ni e wa na awo ya mi mo ba ni ka se ba n boye family e so wi pe mo mi o e gbe laye mo mi o eje won mo eni ba ni ko ni le afoloju akola ba ko senu trela akutu e Well, look at me, bro.
vanity. Emma to will try. JCP Falari. Sorry. I did it. JCP Falari. I did it. Only I want to do what she for. I did it. I did it. I did it. I want to. Please hold on, thank you. Give me a tambo. So that cash and in over. Oh, wait, I bought. Oh, Baba, I bought. I bought. I bought. I Ati da ko bendi lo pe a fe pari eto yi ni gba ti mo ma ka lu pa wa lati fun wa ni adura lati pari eto yi ni gba ta bere eto yi ile iyawo lo gba adura fun wa ba se ma nse niyan ta ba ma pari eto ile okolo ma gba adura fun wa adura lati pari eto yi. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم دعواتي يا ربي اجاك وفاء مديون او تا تيين اتفون اما واي با نان نينو او تا تيين كما ويكو ان تو با تو با تو با نياو كان سي اوما لاكيجي كون كي تو ما لاكيجي او دا كون نا غبا كو ان تو ونا تي سي يوما دا ti o ba ti wa se we gbogbo igba ti ojo teye to un na ba de awon ti wo se abi fun tagba re o gba olohun o se ran won si gbogbo na bada baba wa aswaju to wa nbe afi albarka yi gbogbo awon alejo yan yan olohun ko sa le kun daada fun yin
baba wa right honorable speaker ti osunwa yi ti osunwa ba na ni afi albarka yi afi bi olohun gugu awon to ti ga ti won yin ayin olohun meje mo suru afi albarka yawa yawa yawo minister wa okan na minister wa afi albarka wa baba wa na gbesola ni afi albarka wa be olohun gugu eyin obinrin te ti ga yin ayin olohun ni je subu amen ola agbara ti nbe no la hawla wala quwwata illa billah awon iya wa lati awon iya awon idile yawo wa baba yawo wa ati iya yawo wa ore nla le se wa eyi te wa se fun wa yi oba to ni gba nko bi esan ninu aye esan na olodun bo adari re sodo yin e ni ka ba ma wi pe ta lo ni ki fun awon wonyi lo mo ola agbara ti nbe nu la hawla wala quwwata illa billah awon mo wa ti a wa joko fun loni tabawo ikale yi a ri pe ikale albarka ni albarkati wala ra yin already olohun ni gba lara yin ola agbara ti nbe nu la hawla wala quwwata illa billah bismillahir rahmanir rahim aya yi olohun lo fa nabi muhammad gbogbo nkan lo pari sinu e taba ti wa ke abo olohun yo daju lori won awana abo olohun daju lori tabana awa ni fi bismillah ibere re owo na ni laqad ja'akum rasulun min anfusikum gbogbo ti nbe nu eyan yen ninu adua olohun ba bo awon mo won yi olohun ba ti wa bo won awon omo eni ko kan wa na olohun ba wa bo won olohun ba ti wa bo won awa na ta wa nbi olohun ma ka albarka ku lara wa baba wa ese adupe bismillahir rahmanir rahim allahumma salli ala sayyidina muhammad وعلى آله وصحبه وسلم لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما أنيتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم لا بيبي baba oko ati ya oko pelu ogu olorun leyin ijoko yi gbogbo n to ti da olorun le jo baje ma gbogbo ti je wahala da ofitina olorun kan ko waju wa eyi ti mo wa fe ke yi yo ma lo si apo awon idile iyawo wa lakori je ko na nbe ninu bible bi se nbe ninu qurani bolorun ba fi ti mo fe ke yi re eyan laye gbogbo n ti nda nu oro n to won ko ni baje ma ẹni kí n lakọ jákun báyìí ẹjẹ ànáwọ ẹni pínlẹ ẹka pàtàkì lakọ jákun ti gini ìní ànáwọ àmì eléyìí ànáwọ nítorí pé tí n bẹrù rẹ ní yorùbá tá a fẹ kọ sí ẹka lè bá apírísíètì lakọ jákun àkọkọ ẹjẹ wa ànáwọ àtàyàwó sáwọn ọmọ wọnyí wọn ti dìde àdúgbò ẹdọ ọlọrun ẹjẹ atọ wa fún wa bẹẹ ni ẹsìn baba ọlọrun jáde yín pẹ baba wa aláṣọwọ kí ọlọrun ìjọba àti gbogbo yín kan ní kan ní baba wa balógun àdínì mokẹyìn náà ẹwọ ọjọ ti lọ ọlọrun ní dọlà mẹlúwàrú kí wà làkàrìjà kò ní báyìbù ṣàyídẹwọ wa ẹjẹ tẹ dáadáa olúwa ni olùsọ àgùntàn ni àwọn ọmọ wọn yìí tàbí olùsọ àgùntàn wọn èmi kì yóò ṣe aláìní gbogbo ohun tí wọn ṣàìní lẹyìn ìgbà tí wọn ṣègbéyàwó yìí ọlọrun darí ẹsọdọ wọn bí mo tiẹ̀ ti ilẹ̀ wà láàrin àforífojì òjijì ikú èmi kì yóò bẹ̀rù ẹnìkan nítorí pé wọ́n wà pẹ̀lú mi ọgọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú ta ni máa tù yẹn nínú ẹ̀dá kan ò lè tù yẹn nínú ọlọ́run ni máa tù yẹn nínú ọgọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú ìwọ tẹ́tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi níwájú àwọn ọ̀tá mi bí ẹ̀ bá pèdé ńlá báyìí ọ̀rẹ́ ọ̀wá ọ̀tá wà ìwọ tẹ́tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi níwájú àwọn.